Welcome to our YouTube channel. Here we talk about new movies and old movies to know your reaction about it. Peter Ijagbemi ati bebe lo kini idi ti e fi ni fi osere yi ati wi pe kini erongba yin lori film yi e te ateran se yin sabe video yi to ba je igba kokoko re teyin wa sori YouTube a ro yin ki e subscribe sori YouTube wa nitori a ma so nipa awon film ti a ti wo tele ati to n bo lona e se tente ti gbe wa. Thank you fans, we really appreciate you. Bye.